máa massage kódà ẹ lè fi bí àwọn òróró bí bóyá oil kẹ́ máa fi tẹ ọmú yín kẹ́ jẹ́ káwọn dáàdì wa kọ́ máa bá yín mú náà yín mú yẹn náà ó ṣe ohun tó dáa bẹ́ẹ̀ ni kọ́ máa mú ọmú yẹn ẹ má sọ pé ẹ ti dàgbà ju o ẹ jẹ́ kọ́ máa mú òun ló wà lára kan tó rọ̀ bẹ́ẹ̀ ni ó máa ń prevent cancer mímu àti mímá massaging but mímu yẹn ó ṣe kókó gan ọmú yín ni ẹ jọ máa mọ ọmú yín ẹ má sọ pé ẹ ti dàgbà.